Olufunke Olufunke ọmọye èrò tí ṣe ń bẹ ń léṣe òrebi kankan pé ó yọjú sí mi. Fúnkẹ́ ń ọmọ kì ọ̀hún ọmọ kì bàbá tó bí ọlọ́mọ òkú ọdún. Òní gangan làyájọ́ ọjọ́ ìbí rẹ̀ ọmọ lọ́yẹ̀ wọ̀nyí. Ọjọ́ ìbí ọ̀hún sáyà ọjọ́ ọmọ nígbàgbé ní gbogbo ayé lójoojújó. Gbogbo èèyàn ló yọ̀yọ̀ wọ́n kì mọ̀mọ́ pé ọ̀hún pé òun ọmọ òkú ọdún. Olúfúnkẹ́ o ayọ̀ Omotunde dákun mọ́ ọ̀bọ̀ ní gbàgede ọjọ́ ń lọ ilé onípẹ́sù onílò ní jẹ́ ẹni abẹ̀ lọ́wẹ̀ àṣàkẹ́mọ̀dé sí ọlọ́run òkà àti lọ́kọ́ ọdún. Ǹlẹ́ ọkọ̀ ọdún ọ̀sìnkú ìyèdún ọdọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ ọ̀sà ọdọọdún làárọ̀ mọ̀bì lórí àtẹ̀mí oníwà ọtí ó dèwọ̀ ọ̀yọ́ nílé o. Olúfúnkẹ́ ọmọ abánijà ọmọ abánijà má jẹ̀bi ẹni náà pòkè àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ ládé adẹ́mi oníye níwájú ọba ẹ̀rí mẹ́gbùdọ̀ bù mú ẹ̀jẹ̀ òun ò gbúdọ̀ bù wẹsẹ̀ tẹ́lẹ̀ ègún ni yóò gbúdọ̀ já lọ́wọ́ lọ́wọ́ sí ara àròdò abirùn pẹ̀lẹ́ abilọ́yọ̀ ni yóò máa pègbè pọ̀ ọkọ̀ ọdún ọ̀sìnkú ìyèdún ọdún ayọ̀ lọ́sìn ìmọ̀ṣe ọ̀yà ọ̀rà ọ̀ nìkanjọ́ òkú láéláé níwọ̀n ìyá mọ́dún kí n tún rí ọwọ́ bí ìran ni ọmọ lọ́yẹ̀ wọ̀nyí pẹ̀lẹ́ dákun tẹ̀lé mi kárọ̀ dẹ̀dẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan. Àrógun ni ọmọ akọni méjì ìsàlẹ̀ ọ̀yán tó ń pè lẹ́nìkan ṣoṣo ìyá òní mi jẹ́ olódò sí ó tó àgbààgbà tí gbàrí olóhùn ńlẹ́nu ọmọ ọ̀nà wọn òun lé kẹ́yìn lóde pẹ̀lẹ́ ọmọ Àrógun ni yọ́dákun gbéra lẹ̀ òdìdí ọmọ akọni ni wọ́n níbi wọ́n gbé bí ọlọ́mọ kú ọdọọdún ní lásán lógúnlógún Olúfúnkẹ́ pẹ́pẹ́pẹ́ lòwú sọ̀rọ̀ àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà mi ò níwá ọtí kọ́ ló lè àyè pẹ́pẹ́pẹ́ o ò ní rárìnrá ọjọ́ alẹ́ rẹ̀ wá ní polúkúmuṣu lágbára ọlọ́run ọba kó orílẹ̀ ààyè gbé kó ń rọmọ tó ń bí tọ́ ọmọ rẹ oníyàn kú wọn ò nílùgbàdì èṣù lágbára ọba dání wáyé òkú ọdún happy birthday to you ọmọ lọ́yẹ̀ mọ́yìn.